bi aja o bari ko ni bu bi agbo o bari agbo ni kan opo yan ni gbo baba se bi oba lotun ni gbo baba se bi oba losi ah ko le sai mo ri be nitori ise to lu oba ran se gbo ma dari hun ni melo ni kaka ninu yin to di pele pe ba gboruko His Eminence Apostle Dr. SMO Mustafa JP Babasebioba ohun idumare ran wa ki won wa si fun gbogbo ma dari hun in lo fa buli ti dumare sa lesa eni oba mi gbogbo fun ninu awon ranse eni to lu oba ran lati fadua gbogbo ogun isukale iye o wa tu opolopo ni baba yi ti nu omije re nu wo bi bu opolopo oniruru ogun ni ati gbe lo sile ijosin Seed of Christ Golden Church ti dumare si ti se eto wa mo wo opolopo awon eyan ti Yesu ba foju da laamu ni baba to si se abe fun opo ni won rese fun lawon ti won gi won lese enero oda egbele nu arabinrin atarakunrin on te dumare lo baba se bi oba fun enu aye mo ke fi se ri oro igba na le mo wi pe apostle Moses Solomon Mustafa Babasebioba e kani ati wi pe iru egun re o yato ninu eyi e je agbo lenu awon tudumare ti lu mo fun e ba n daruko yin Adebayo Akeem Adesola lati adugbo wo ogbomoso aroje lati aroje e den dogbo bere kini se yin ga laaro ojo ah ise bread mi se mi laaro ojo o le aye mo se freedom sabu lodo nile ayo ne sabu le ti se freedom ise bread ne se sugbon ipo te wa nisin e je ka won ti won lanfani ati ri yi ki won gbo ah ipo ti mo wa nisin igba ti nkan yi ti sele ki lo e ba so po te wa e agese ni abi agewo ah alabara ni mi mo se wa yi o mi o lese kan bẹ́ẹ̀ ni àbí alábọ̀ara ni mí. Bó ló ṣe ṣẹlẹ̀ sí iléeṣẹ́ búrẹ́dì náà ló ti ṣẹlẹ̀. Ṣé iléeṣẹ́ búrẹ́dì o mọ́ṣẹ́ ni mo wà o bírèkì ọkọ̀ yẹn ló fèlì ni ló wá kọlù wá o tó fi di pé níbi mo ti ń yà fún kí n má bàa jẹ́ àwọn ẹsẹ̀ tí máa gbé lílẹ̀ ní táyà tírélà fi fọ ẹsẹ̀ mi. Táyà tírélà ni ló fi fọ ẹsẹ̀ mi ní Takí. Takí náà ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó ti tọ́dún mélòó báyìí. 2014 ni bàbá. 2014. Bẹ́ẹ̀ni. Láti ìgbà náà dẹ̀ ti di ẹni tí ó jẹ́ pé ẹsẹ̀ kan ló ń lò nígbà tí ẹ wà lọ́sípítù ẹ gbọ́ lẹ́nu àwọn èèyàn pé ọ̀rọ̀ ẹsẹ̀ àwọn ọ̀sọ̀rọ̀ artificial leg fún yín. Wọn ò sọ́ngbà yẹn àwọn kan náà ní ká mọ̀ wọ́rí o wípé a sì ríra ṣùgbọ́n owó rẹ̀ pọ̀. Kẹ̀ mọ̀ wọ́rí ẹ sì ríra ṣùgbọ́n wọn ò fẹ́ fún lẹ́jẹ̀ rúru ni ẹ ti wá lọ náà. Wọ́n wá sọ pé ìtàn bá rí bí 600-500 ni o. Àwọn òbí mi ní owó tá a bá kò lọ síbí tù ó ti pọ̀ jù àti ìlera yìí gbà bá ń pé kásà ní sùúrù ni èmi náà sì gbà pé ọlọ́run ṣe ìyanu kọpẹ́ rẹ̀ ẹni agbọ́ tẹ́ Babasebioba tí wọ́n ní àti bàbá kúété ẹni tó bá nídìí kínní yìí o àwọn àbúrò mi sì mọ́ gbọ́ rí dìrò dáadáa so àwọn ni wọ́n tú àwọn ni wọ́n jẹ sóríire débi pé wọ́n júwe ọ̀dọ́ yẹn fún mi wípé báyìí pé ẹ ti kó àwọn afọ́jú lọ sàbújá wípé tẹ bá ti lè dé o àwọn ẹlẹ́sẹ̀ kọ̀ọ̀kan ìlókù tẹ̀ ń kó lọ bòmí o wípé kémi náà wá bí ṣe yọjú sí yín o ni ló gbé mi dé ọ́fíìsì yín. Owó tí wọ́n pe ẹsẹ̀ ọ̀hún ẹ lọ́pọ̀ díẹ̀ ẹ̀bọ́ wà ní ìyàtọ̀ rẹ̀ sílé ìwò lọ́wọ́ jùlọ méjì. Mo dúpẹ́ lọ́wọ́ Babasebioba àti bàbá kúété o èmi ọ̀sán náírà kan o àtowó ọkọ̀ àmọ́ ń jẹ́ ọ̀fẹ́ àtowó ọkọ̀ àti owó ọ̀kadà gan náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín èmi ọ̀sán kọ́bọ̀ ẹ ti sọ mí lẹ́sẹ̀ méjì báyìí Babasebioba àti bàbá kúété kò ní bàjẹ́ fún yín ẹ mọ̀ ń lọ́wájú ni kò ní ṣèyàwó yín kò ní sọmọ yín kò ní ṣèran yín àtẹnitámọ̀rí ẹ ti jẹ́ ká lálàáfíà àláfíà kò ní jìnà sẹ́yìn náà lágbára ọlọ́run gbogbo nǹkan yín dáadáa lọ́lọ́run ṣe. Ǹjẹ́ ẹ ti fi àsìkò kan gbégbá abára pẹ̀lú ipò tẹ́ ẹ wà yìí? Ẹ pé ẹjọ́ ẹ sànú mi àbí ọlọ́run méje yìí ò kó ewé pé bí ọ̀pá èèyàn kan ìrònú pé. Gbogbo abára mo máa ń tọrọ lẹ́kọ̀ọ́ kan. Ìwòlẹ́ máa ń dúró sí láti tọrọ. Mi ò dúró síbi kankan àwọn tí bá kàn mọ̀ rí ni wọ́n fún mi mú ni lágbájọ́ gbádùn kọ̀ lẹ́sẹ̀ kan nítorí pé mi náà mọ̀ yàn wọ́n sì fún mi
amọ ngba mo mo kin lo de te wa do sori owo ipo ngba tolorun ti se pe bele iba nbo yo fun bele iba nlo yo fun omo mi lo tori le se nse te se ti de se meji won ni pe ton bo ko osu be lo ma ko bi pada omo mi la ni baba kwete ah ngba ti mo ni se owo lo tele nu temi ge drum mo gba ka mo ni ṣùgbọ́n ní ìsìn tẹ́lẹ̀ sọ wá lórí ilé yìí ẹ̀mí ò nílùú láti tọ owó kankan mọ́ kọ́lọ́ bá a ṣe àwọn tó jẹ́ sànú wa báyìí kan sànú wa jálẹ̀ kó ṣògbó mọ̀sán ní bá rí iléeṣẹ́ sí pé ọya àwọn èèyàn rẹ o ẹ bá pè wọ́n ẹjẹ́ àwọn náà mọ̀ sórí ẹjẹ́ wọn mọ̀. Irúṣẹ́ wo ló lè ṣe? Irúṣẹ́ tó bá jẹ́ pé èyíkéyìí tó bá ti wà tá jókòó àbí bọ́jẹ́sẹ̀ wa náà lè ráṣẹ́ ṣùgbọ́n àmọ́ irúṣẹ́ ọ̀rọ̀ wà lọ́rùn iná lọ́lọ́ọ̀ sì jẹun ogun fún yín tó tẹ́lẹ̀ pa wá náà sí inú wa sì dùn. Bá ń tó dákọ̀ rẹ lẹ́ǹkan sí. Adébáyọ̀ Akeem Adésọlá. Láti àròjẹ ògbómọ̀ṣọ́. Ìṣẹ́ náà rèé, adúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Ẹ fi ni ẹ jẹ́ rìn.